mo dé ní tewé adé o, mo bọ̀ ń tẹ̀bọ̀ yìí. Mo dé padà sórí ètò wa, ètò yín ọgbọ́n àgbà, lórí ìkànnì yín, ìkànnì ọmọ Yorùbá ọgbọ́n àgbà tẹlifíṣàn. Èmi náà ni èèyàn yín, ọmọ yín. Mo padà sórí ètò Omilani Olúdáre Àrẹ̀mú, ọmọ Àdùbí, like father like ọmọ bàbá tó ń pèlè eégún létí ìlú ẹlẹ́rìí Àdùbí. Òòṣà ńlá ni mi ti ń gbélé fọhùn ẹlẹ́rìn agbélé mọ tó ń ṣe lóko. Àrẹ̀mú ni mí o, eléèmọ̀ ṣe gidi, àgbà kan fẹ̀lẹ́rìí Àdùbí ńlá. Ẹ wo, mo dé padà sórí ètò kí mo tún mú wá gẹ́gẹ́ bí ìṣe mi. Mo ti wọnú àkáìbà àwọn bàbá lọ, mo tún ti mú kan náà àwọn àyọkà wọn wá o. Àṣìjẹ aṣínà tó yanrantí, bẹ́ẹ̀ ni o, kò pọ̀ rárá. Ó lè mọ́ jọ lójú àmọ́ la lò wò. Tó o bá ti lò ó rí nǹkan tí mò ń wí. Bá ń wá ẹyin òróró kan, bẹ́ẹ̀ ni ẹyin ìbílẹ̀ là ń pè bẹ́ẹ̀ o. Tó o bá ti bá ń wá ewé ohun tí kù tì, kò jẹ́ èèyàn náà díẹ̀. Ewé àjò bọ̀n já díẹ̀ o, ewé ìṣàwérè gbègbè náà já díẹ̀ o. Ewé tọ̀nà gbowó bá ń já díẹ̀. Àtàjọ̀sẹ̀ yọ hóró 9 péré ni o. A wà á lọ gbogbo rẹ̀ papọ̀. Bẹ́ẹ̀ ni, a kó sínú ṣáàṣù. Orí òun láàfin díjẹ. Bóyá ó yẹ yín dáadáa, orí nígbà bá ti fọ gbogbo ẹ̀ papọ̀ tẹ́ a lọ papọ̀, a wà á mú orí, a fi dé bá a ṣe mọ́ ń dẹ́yìn táwọn fi búrẹ́dì jẹun. Tó o bá ti dé tán, sọ̀kalẹ̀ sórí òṣùká, kò jẹ, ṣàdúrà sí dáadáa. Wo, kò jù báwọn lọ, làá lò bí mo ti ní o lò, kò jù bẹ́ẹ̀ lọ. Wọn ò yorúkọ mi padà. Omilani Olúdáre Àrẹ̀mú, ọmọ Àdùbí, like father like ọmọ bàbá tó ń pèlè eégún létí ìlú ẹlẹ́rìí Àdùbí. Òòṣà ńlá yín tí ń gbélé fọhùn ẹlẹ́rìn agbélémọ tó ń ṣe lóko. Àrẹ̀mú yín eléèmọ̀ ṣe gidi, àgbà kìtì ìlú ẹlẹ́rìí Àdùbí láàdì. Ẹ láàlò ó, mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo yín bẹ́ẹ̀ tí ń bẹ́tò mi lọ. Tẹ́ ń pè wá, ẹ̀ ń subscribe, ẹ̀ ń comment. Ẹ ṣé o, iná ò ní tọ́wọ́ yín. Owó ìwówó tì, ẹ̀ ní wówó tì, ẹ ṣeun.